Adébọ́lá Akílápọ̀ Èjì Adé èèyàn kan pàtàkì láwùjọ ènìyàn. Ẹni ńlá ní hòtẹ́ẹ̀lì kan ò jẹ́ fojú parẹ́. Àgbà fi yọyọ láwùjọ àgbààgbà. Seven tó fẹ́ bínọ́jọ́ tàbí ọ̀sáyé. Congratulation ó ti lé lọ́dún sí i. 1, 2, 3. Happy birthday to you, long life and prosperity, Mr. Ademola. Happy birthday to you, long life and prosperity. Congratulations, happy birthday to you. Today is your birthday, yeah. Happy birthday to you, long life and prosperity. Bóyá ẹ bá mi gbé o, Adémọ́lá, olóríire, Adémọ́lá, ọlọ́jọ́ ìbí o, Adémọ́lá, asọ́mdàdì, Adémọ́lá, aláṣà tolùdarí, Adémọ́lá, Kìsìnẹ́, Adémọ́lá, we celebrate orígun ìráyọ̀, ọmọ wọn lókè o, olórí ìmọ̀ kí o, olú ìfẹ́ mi, ìfẹ́ mi ọkọ mi, adé orí mi o, àbíbọ́dé, Adémọ́lá Akínládọ̀ Méjì Adé o. Bébí mo dákẹ́ ká kóra ìṣàrílẹ̀ fàádà rẹ̀ o bàbá òde rẹ̀ máa kí wọ́n dáadáa. Ọmọ wọn ní mo dákẹ́kẹ́ akóra yìí, ọmọ mọ́tẹ́lù dó ní mo dákẹ́kẹ́ ilé atóbíjàgbọ́dẹ ẹ̀yìn ni. Àní bí ogun ọba sí mo àwọn lọ́tẹ̀lù dákẹ́jẹ́ káwọn bábẹ́ni tó máa bù ní í sí. Ẹ̀yin lọ́mọ ẹ̀yà kó èyí máa lọ́mọ ẹ̀yẹ àpòdákun má ṣe bá mi jà alẹ́ mi ò dẹ̀ ṣe bí. Torí ẹni tó bá ṣe bí ṣàmẹ́yàn lójú yẹn. Bí a bá pè dàpọ̀ kọ́ o, àní bí a bá pè dé àkọ́bí ọ̀lẹ́lẹ̀ rí ilé bàbá tó bí lọ́mọ jàre. Mr. Demola, today is your birthday.